Adéogun wọlé báyìí. Gbogbo ọ̀tá ìlú Èkó Adéogun wọlé báyìí o. Aṣígbogbo báyìí. Aṣígbogbo báyìí olóko lọ́sà. Aṣígbogbo olùdó báyìí o. Olóko lọ́sà aṣígbogbo olóko báyìí o. Lójú sí mi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìbò aṣígbogbo báyìí o. Ebi ti àwọlé fọwọ́lú àwọlé báyìí o. Ẹgbọ́n náà rèé o, kábíyèsí ọjọ́ mú wá fún yín báyìí. Gbogbo APC aspirant tó mú wá fún yín báyìí. Ẹ̀kọ́ wọlé báyìí o. Àṣẹ o! Gbogbo APC aspirant, gbogbo wọn ní kókó olókè báyìí o. Wọ́n yí sanwó orí tó ní gbogbo ọdún kù báyìí.